Ọládélé Ọládìpọ̀ ọmọjọ láwùṣó ọmọjọ láwùṣó ọmọ filé lówó àfilé lọ́lá ni bí o bá ṣe títàn wàá ṣẹ̀mí sí Àlàó àṣìṣe tún ṣe. Ọládélé Ọládìpọ̀ Àlàó sọ̀bẹ nínú lẹ́ni àbòròdé Àlàó bó bá gbóhùn mi ó dìde Àlàó ẹ̀gbọ́n ọmọ tó kú ọmọ eréke ọjà ọmọ àfilé lówó níyàn ọmọ àfilé lọ́lá lóde àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀gbọ́n mo lísà bí ọmọ oró lọ́ta àjọgbẹ̀rú mọ́jọgbẹ̀ ẹ̀pẹ̀rú ní sinmi ẹ̀kọ́ lè sí nìyàn Àlàó ọdún rẹ lóde o happy birthday to you o. Ọmọ alákejọ bí o ọmọ alákejọ bí o gbogbo èrò bá mi kàlà o ọmọ alákejọ bí ọmọ alákejọ bí o ọmọ alákejọ bí o gbogbo èrò bá mi kàlà o ọmọ alákejọ bí Àlàó kú ọdún o. Àlàó ẹ̀gbá sórí pé mo wà lọ́dọ̀ rẹ̀ òkú ọdún òkú yèédú àṣeyíká àmọ́dún nínú ọ̀la ńlá ọdún orógbó àgbò Ọládélé Ọládìpọ̀ mọ́ gbóhùn ẹnu mi wọ́n lọ́dún òbí àgórí àtẹ ọdún ayọ̀ ọdún owó ọdún dùnú ló sì ní mọ́ṣẹ́ àjẹpẹ́ ayé o àjẹpẹ́ ayé àtẹ̀pẹ̀lẹ̀ lágbára Olódùmarè ọba àlògbó ayé bàbá mi Ọládélé Ọládìpọ̀ mọ́ bínú pé mo bọ́ láyé mo bọ́ lóye mo pè ọ́ lóko òkú ọjọ́ bí tòní àṣeyíṣà àmọ́dún nínú ọ̀la ńlá lágbára Olódùmarè ọba ayé ò wá ní ti sára rẹ̀ dé ọ́ Àlàó òun ò nífẹ̀ẹ́ ara rẹ̀ dé ọ́ iwájú lọ́pẹ́ bíi ìdílé sí iwájú ló mọ̀ lọ pírí lólobó ń ta pírí ló mọ̀ ta lágbára Olódùmarè ọba tó ní o mọ̀ ló sẹ̀mí ayé ọmọjọ́lá ò tó mọ̀ gbọ́ dídùn ẹnu mi ìlú ọba tó wà orí ajé òkèrè ọjà wá sínú ilé ọkọ̀ ọba àdá ọba kò ní sọ lọ́wọ́ kò ní sọ lẹ́sẹ̀ láti Elédùmarè ọba wọn ò ní fòkú rẹ ránṣẹ́ sáwọn aráalé bàbá olúwa fi sáyọ̀ mímọ́ gbọ́ dídùn ẹnu mi olúwo fi sáyọ̀ rẹ títí ayé bàbá olúwa nífẹ̀ẹ́ mi olúwo mo fẹ́ràn rẹ títí láyé àìnípẹ̀ẹ́kun bàbá olúwa dá mi lọ́lá olúwo mọ̀ dán lọ́lá nígbà gbogbo bàbá Ọlátúndé ọlá rẹ ti dé lápò ọ̀tún lágbára Olódùmarè ọba bàbá olúwa máyọ̀ wá olúwo máyọ̀ rẹ wá fún ọ láti Elédùmarè ọba bàbá olúwa ṣe èyí fún mi olúwo mọ̀ ṣe wọn ọ̀tún ohun ayọ̀ ohun àrà nínú ayé rẹ lágbára Olódùmarè ọba ohun mọ̀jọ lóòlùwà títí ayé Àlàó tó nílé àwọn bàbá rẹ Itoku ọmọdé òwúrọ̀ ni wọ́n kìran àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀yin lọ́mọ àfilé lówó Àlàó ẹ̀yin lọ́mọ àfilé lọ́lá ọmọ àfilé lòun mèremère Itoku eréke ọjà wọ́n lọ́gùn kan ò jàjàjà kọjá lè tòkú lẹ́yìn wọ́n ní kékeré tòkú mọ́ ní owó lọ́wọ́ àgbáyé ẹ̀yìn ńkọ́ ìṣe ni wọ́n ní owó lọ́wọ́ torí sẹ́ni wọ́n ń jíṣe lóde àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀gbá mọ̀ òjì tí mo sẹ́yìn rò kí n tó sẹ́tẹ̀ eégún mọ́lú ẹ̀gbọ́n mo lísà àti ọmọ gbòǹgbò àkàlà ọmọ bá yí sí ọmọ bá wà nílé alákejọ bí ọmọ erin jogún Àlàó Àlàó mọ̀ ń gbọ́ dídùn ẹnu mi ọmọ erin jogún owó ni wọ́n kíra àwọn bàbá tó bí ọlọ́mọ ẹ̀gbọ́n méjì ń jára wọn níyàn bíjọba pé bá yí sí ìkejì á pé bá wà ní nílé àwọn bàbá tó bí ọlọ́mọ bàbá mi ẹ̀kọ́ ọdún àṣeyíṣà àmọ́dún olúwa kẹ́mi rántí ń kọ́ abọ́sẹ̀ẹ́dẹ́ pẹ̀lú Michael náà ni wọ́n mọ̀ kẹ́gbà àwọn pọ̀ ọdún wọ́n ní mọ̀ pẹ́gbọ́n àwa ni bàbá àwa ni olólùfẹ́ àwa ni wọ́n ní mọ̀ kí ọ̀pọ̀ ọdún wọ́n ní mọ̀ ṣàdúrà fún ọ kò jẹ́ mọ̀ fèsì lọ wọ́n ní kíkí ológun ró yàtọ̀ sí tẹ̀yẹkẹ́yẹ nínú igbó ọkàn lè jọra wọn ni ojú ra wọn lọ Àjọkẹ́ AKEWI lè ní jẹ́ èmi bíbí lákẹ́ Àjọkẹ́ ọmọ kékeré ọ̀hún tó ní báńtẹ́ ọ̀rọ̀ ẹ̀gbá mi ọ̀hún ẹ̀gbá lè ní bàbá mi Àlàó mo rí yín náà.